FCTA guarantees anti-venom availability across Abuja public hospitals. NECO releases 2025 SSCE external results on Tuesday. Makinde gifts elderly man house at Oyo at 50 celebration, pledges delivery before February ends. On the international scene, Finland secures $6 billion deal to build icebreakers for United States. Any exciting motorsport, Khalifat FC face NPFL sanctions after missing El Kanemi Warriors fixtures. And now the details. The Federal Capital Territory Administration has assured residents that anti-venom is fully stocked and accessible in all FCTA-owned hospitals and public health centers following the death of singer Ifunanya Nwagene on Saturday. The death of Ifunanya, which sparked public outrage and allegations of medical negligence, prompted the FCTA to clarify the availability of life-saving treatment for snake bites. The Mandate Secretary of the FCT Health Services and Environment Secretariat, Dr. Adedolapo Fashawe, in a statement issued on Monday night, said residents should remain calm, emphasizing that the territory maintains sufficient supplies of both polyvalent and multivalent antivenoms. The National Examination Council will on Tuesday, February 3rd, 2026, release the results of the 2025 Senior School Certificate Examination External. This was disclosed in an internal circular signed by the Council's Acting Director, Information and Public Relations and obtained by the Newsline today, Tuesday. According to the circular, the results will be formally released by the Registrar and Chief Executive of NECO, Professor Dantani Ibrahim Wushishi, at 10:45 a.m. Results of the 2025 Senior School Certificate Examination SSCE External will be released on 3rd February 2026 by the Registrar/Chief Executive Professor Dantani Ibrahim Wushishi at 10:45 a.m. Still on national stories, Governor Seyi Makinde of Oyo State has fulfilled a heartfelt promise by gifting a house to an elderly man who, during a public event on Sunday, wished for a home while offering prayers for the state and its leadership. The touching moment occurred at an event marking the ongoing Oyo at 50 celebrations, commemorating 50 years of the creation of Oyo State. Amid prayers and goodwill messages at the gathering, the elderly man openly expressed his personal wish to own a home, drawing the attention and compassion of the governor. Moved by the request, Governor Makinde immediately responded publicly, pledging that the wish would be granted. He assured the crowd that the Oyo State government would ensure the delivery of the house before the end of February. Speaking at the event, Makinde reaffirmed his administration's commitment to the welfare of the people, particularly the elderly and vulnerable. He noted that the 58th anniversary of the state was not only a time for celebration, but also an opportunity to reflect on service, compassion, and people-centered governance. The governor said in his remarks, emphasizing that the promise would be fulfilled within the month. He added that the government would continue to serve the people of Oyo State beyond the anniversary celebrations, stressing continuity in governance and social responsibility. Thank you for staying tuned. Newsline returns shortly after this break. Ramadan, oṣù alápọ̀nlé, oṣù abiyì wọlé dé wẹ́rẹ́, alhamdulillah.
lóbìnrin a kú àmójúbà oṣù Ramadan oṣù tá a ti ṣiṣẹ́ olóore kékeré gbà ńlá oṣù yọ ẹ̀ṣẹ̀ láti má jẹ́ kí oríire tí ń bẹ nínú oṣù yóò fò wá rù ẹ wá ṣiṣẹ́ Ọlọ́run Allah nípasẹ̀ ṣiṣẹ́ onígbọ̀wọ́ ọ̀kanòjọ̀kan ètò tá a ti là kalẹ̀ fún yín ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn kẹ́ẹ̀sì dá àjìpínlẹ̀ òre ẹ wá ṣe onígbọ̀wọ́ àwọn ètò bíi wáàsí àwẹ̀ ìrun pípé tafsir àyọkà láti rẹ̀ Al-Qur'an sàrìtìyà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ wá dá sí tọ́lọ́run kẹ́ ẹ lè gba òpó oore láyé àti lálùkìyámọ̀ fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ tàbí láti ṣe onígbọ̀wọ́ ẹ pé alága ìgbìmọ̀ Ramadan iléeṣẹ́ Melody FM Hajj Kamal Usama sórí 0803-513-2586 àti Mikael Adekola Ọmọtọ́ṣọ́ sórí 0803-284-9194 tàbí kẹ́ẹ̀kọ́ sí iléeṣẹ́ wa tó wà ní Melody House ojúlé kejì má pàdé òrùngbòde wá sinmi bá ṣorun Ìbàdàn Ramadan Kareem. tó fẹ́ wọlé ó bá ń bọ̀ wá bí kò má wọlé ó bá wọlé tán bí kò má ṣe. ará ilé ìrọ̀nà mo pé ewé kan dé. Àtótó arére ìwé ìròyìn Yorùbá Tòótọ́ agbẹnusọmọ káàrọ̀ òjíire tọ̀sẹ̀ tún ti jáde kàṣàdùà. Ooru gbogbo àwọn Fúlàní bínú tán lórí ìpadàbọ̀ Sunday Ìgbòho kí ni wọ́n bínú sí gan-an. Wàhálà wọ́n mú ẹjọ́ Oríyọmí Hamzat lọ sọ́dọ̀ EFCC. Ẹ wá gbọ́n tán lórí Yọmí ṣe o. Wọ́n jí olórí ìpolongo ìbò Tinubu gbé nílẹ̀ Haúsá. Wọ́n léjò lọ́wọ́ nínú. Nǹkan ńlá elégbé àtàwẹ́wẹ́ sọ̀rọ̀ lórí ìjà táwẹ́wẹ́ Pasuma àtòṣùpá. Ẹ wá gbọ́n tó ló ń ṣẹlẹ̀ láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ó mà ṣe o ojúmọ́ kan wàhálà kan mà ní. Ẹ wá gbọ́ wàhálà tó ṣẹlẹ̀ lẹ́yìn ikú Bùnmi Omijé ojú mi. Pàgà ìjà bẹ̀rẹ̀ láàrin Fúnkẹ́ Akíndélé àti Kúnlé Afọláyan. Ẹ wá gbọ́rọ̀ burúkú tí Fúnkẹ́ sọ sí Kúnlé. Àáfà ìwọ ń tèpè. Ẹ wá gbóhun tí ìmáàmù sọ nílùú Ògbómọ̀ṣọ́. Ó ní kí wọ́n pa ẹnikẹ́ni tí kò bá tẹ̀lé Sultan. Ọlọ́run àǹtí Ajára wà lórí ìdùbúlẹ̀ àìsàn lọ́wọ́lọ́wọ́. Ní Rónkẹ́ Òṣòdì Òkè bá kí èpè ńlá mọ́lẹ̀. Èèmọ̀ rẹ̀ o. Ẹ wá wo Theophilus tó fún ìyàwó bàbá rẹ̀ lóyún. Kí ló sùn débi eléyìí gan? Gbogbo rẹ̀ lẹ́ẹ̀ka gbádùn nínú ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tọ̀sẹ̀ yìí. Ó wà káàkiri gbogbo vendor. Irinwó náírà péré ni. Bèrè fún tiẹ̀ o. Melody FM 100.7. Welcome back. You're still listening to Newsline on Melody 100.7 FM. And now straight to business news, where the federal government has moved to end the practice of carrying electricity subsidy cost alone, announcing a framework that will spread the burden across federal, state and local governments from 2026. The Director General of the Budget Office of the Federation, Tanimu Yakubu, disclosed this on Monday in Abuja during a training and sensitization workshop for ministries, departments and agencies on the 2026 post-budget preparation process using the Government Integrated Financial Management Information System Budget Preparation Subsystem. Yakubu said President Bola Tinubu had directed the electricity subsidy cost be made explicit, tracked and fairly shared across tiers of government, warning that the current approach creates hidden liabilities and recurring crises in the power market. He added that from 2026, the federal government would no longer treat electricity subsidies as an open-ended obligation borne solely by the center, especially where policy decisions and political benefits are shared. According to him, the president has instructed that the existing electricity sector legal framework be invoked to ensure that subsidy sharing is practical, transparent, and enforceable. Turning now to the foreign scene, where Finland is building a new fleet of icebreakers for the United States, but President Donald Trump's plan for Greenland, which it covets and tends United States-EU ties, have raised concerns over the deal of $6 billion secured by Finland to build icebreakers for the United States. 60% of the world's icebreakers are Finnish-made and 80% are designed by Finnish companies, according to Aktia, the state-owned firm which manages the country's icebreaker fleet. Jukka Viitanen, Sustainability and Communications Director of Aktia, told the newsman that Finland's expertise was born from necessity. Viitanen said it is the only country in the world where all ports can freeze in the winter.
In the world of entertainment this afternoon, Yeni Kuti, the daughter of legendary Afrobeat pioneer Fela Anikulapo Kuti, has spoken out against the comparisons between her father and today's music stars, describing such discussions as inappropriate and disrespectful. She noted that Fela's lasting relevance nearly 30 years after his passing is a clear testament to the depth of his legacy and cultural impact. Yeni encouraged both artists and fans to engage in comparisons among contemporaries instead of placing iconic figures into competitive narratives with modern performers. And finally, in the exciting world of sport this afternoon, Khalifat FC of Owerri are facing possible sanctions from the Nigeria Premier Football League after failing to honour their league fixture against El Kanemi Warriors in Maiduguri on Monday. The match, scheduled to hold at the El Kanemi Warriors Sports Centres, was not played after the visiting team failed to arrive, leading match officials to award a 3-0 walkover in favour of the home side. The NPFL later confirmed on X that the Owerri-based club did not show up for the fixture. Under league regulations, clubs that fail to honour matches without a valid reason risk penalties that may include a fine of up to 10 million naira for feature of the match and the loss of 3 points and 3 goals. It was gathered that Khalifat FC had earlier written to the league to request a change of date, citing travel and financial challenges following their match against Kwara United on January 29th. In a letter dated January 28th and addressed to NPFL Chief Operating Officer Davidson Owumi, the club stated that they would be unable to make the trip to Maiduguri for the fixture, even if it was rescheduled for the following Wednesday. We've now come to the end of Newsline on Melody 100.7 FM, but before we wrap up, here's a recap of the major headlines. FCTA guarantees antivenom availability across Abuja public hospitals. NECO releases 2025 SSCE external result on Tuesday. Makinde gifts elderly man house at Oyo at 50 celebration, pledges delivery before February ends. On the foreign scene, we told you Finland secures $6 billion deal to build icebreakers for United States. And in the world of sports, you just heard Khalifat FC face NPFL sanctions after missing El Kanemi Warriors fixture. Join us across all our social media platforms for more news stories and excellent programming. The news was compiled and produced by Kudirat, Akim Apampa, and Bobola Egunfemi, and is edited by Eyitayo Olushola. I am Mobola Badekale. Good afternoon, and thank you for listening. Melody FM 100.7. ará ilé ìrọ̀nà mo pé ewé kan dé. Àtótó arére ìwé ìròyìn Yorùbá Tòótọ́ agbẹnusọmọ káàró òjíire tọ̀sẹ̀ tún ti jáde kàṣàdùà. Ooru gbogbo àwọn Fúlàní bínú tán lórí ìpadàbọ̀ Sunday Igboho kí ni wọ́n bínú sí gan. Wàhálà wọ́n mú ẹjọ́ Oríyọmí Hamzat lọ sọ́dọ̀ EFCC. Ẹ wá gbọ́n tán lórí Yọmí ṣe o. Jẹ́ wọ́n jí olórí ìpolongo ìbò Tinubu gbé nílẹ̀ Haúsá. Wọ́n léjò lọ́wọ́ nínú. Nǹkan ńlá elégbé àtàwẹ́wẹ́ sọ̀rọ̀ lórí ìjà táwẹ́wẹ́ Pasuma àtòṣùpá. Ẹ wá gbọ́n tó ló ń ṣẹlẹ̀ láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ó mà ṣe o. Ojúmọ́ kan wàhálà kan mà ní. Ẹ wá gbọ́ wàhálà tó ṣẹlẹ̀ lẹ́yìn ikú Bùnmi Omijé ojú mi. Pàgà ìjà bẹ̀rẹ̀ láàrin Fúnkẹ́ Akíndélé àti Kúnlé Afọláyan. Ẹ wá gbọ́rọ̀ burúkú tí Fúnkẹ́ sọ sí Kúnlé. Àáfà ìwọ ń tèpè. Ẹ wá gbóhun tí ìmáàmù sọ nílùú Ògbómọ̀ṣọ́. Ó ní kí wọ́n pa ẹnikẹ́ni tí kò bá tẹ̀lé Sultan. Ọlọ́run àǹtí Ajára wà lórí ìdùbúlẹ̀ àìsàn lọ́wọ́lọ́wọ́. Ní Rónkẹ́ Òṣòdì Òkè bá kí èpè ńlá mọ́lẹ̀. Èèmọ̀ rẹ̀ o. Ẹ wá wo Theophilus tó fún ìyàwó bàbá rẹ̀ lóyún. Kí ló sùn débi eléyìí gan? Gbogbo rẹ̀ lẹ́ẹ̀ka gbádùn nínú ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tọ̀sẹ̀ yìí. Ó wà káàkiri gbogbo vendor. Irinwó náírà péré ni. Béèrè fún tiẹ̀ o. Ramadan oṣù alápọ̀nlé oṣù abiyì wọlé dé wẹ́rẹ́ alhamdulillah. Palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kò máa wọlé, tó bá wọlé tán bí kò máa jáde ní. Mọ́rí àbá àbíkàyà Ramadan. Gbogbo mùsùlùmí
lọ́kùnrin àti lóbìnrin a kó àmójúbà oṣù Ramadan oṣù tá a ti ṣiṣẹ́ olóore kékeré gbà ńlá oṣù yọ ẹ̀ṣẹ̀ láti má jẹ́ kí oríire tí ń bẹ nínú oṣù yóò fò wá rù ẹ wá ṣiṣẹ́ Ọlọ́run Allah nípasẹ̀ ṣíṣe onígbọ̀wọ́ ọ̀kan òjọ̀pọ̀ ètò tá a ti là kalẹ̀ fún yín ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn kẹ́ẹ̀sì dáàjì pẹ̀lẹ́ ore ẹ wá ṣe onígbọ̀wọ́ àwọn ètò bíi wáàsí àwẹ̀ ìrun pípé tafsir àyọkà láti rẹ̀ Al-Qur'an sàrìtìyà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ wá dá sí tọ́lọ́run kẹ́ ẹ lè gba òpó oore láyé àti lálùkìyámọ̀ fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ tàbí láti ṣe onígbọ̀wọ́ ẹ pè alága ìgbìmọ̀ Ramadan iléeṣẹ́ Melody FM Hajj Kamal Usama sórí 0803-513-2586 àti Mikael Adekola Ọmọtọ́ṣọ́ sórí 0803-284-9194 tàbí kẹ́ẹ̀kan sí iléeṣẹ́ wa tó wà ní Melody House ojúlé kejì má pàdé Òrùngbòde wá sinmi bá ṣorun Ìbàdàn Ramadan Kareem. tó fẹ́ wọlé tó bá ń bọ̀ wá bí kò má wọlé tó bá wọlé tán bí kò má ṣe. ìkànnì tó kọjá rẹ́kẹrẹ́kẹ́ Melody FM Ìbàdàn. ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. ẹ káàsán àkójọpọ̀ ìròyìn la mú wá sí etí ìgbọ̀nyín láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn Olabisi Oladimeji lóníròyìn ṣáájú ẹgbẹ́ kókó tó wà nínú ìròyìn. ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe ìlérí wípé àwọn àpòrò náà ni wọ́n mọ̀ wà ní tìbútòrò ilé ìwòsàn ní ìlú Àbújá. àjọ NECO náà ni yóò fi èsì ìdánwò àwọn ọmọ SSCE ìtọ́dún 2025 yóò fi síta lónìí. gómìnà Mákindé fi ẹ̀bùn ilé ó fi ta ọkùnrin àgbàlagbà kan lọ́rẹ níbi ayẹyẹ tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà tí ìpínlẹ̀ Ọ̀yọ́ pé 50 ọdún. ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ti fi dá àwọn olùgbé ní ìlú Àbújá lójú wípé àwọn ó ṣètò àpòrò pàápàá jùlọ eléyìí tí ó jẹ́ ti àpòrò ejò ní ti ìbútòrò ilé ìwòsàn tó jẹ́ ti ìjọba ní ìlú Àbújá látàrí ìṣẹ̀lẹ̀ ikú eléyìí tí ó pa ọmọbìnrin olórin kan Ifunanya Uwagene ní ọjọ́ àbámẹ́ta Thursday. ìṣẹ̀lẹ̀ ikú Uwagene yìí òun náà ni ó bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú tí wọ́n sì ti ń fi ẹ̀sùn kan àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ ètò ìlera wípé wọn ò bìkítà. èyí ló fà á tí ìjọba àpapọ̀ tí wọ́n fi yànnàná ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n sì ní àwọn ò ní gbogbo nǹkan tó yẹ kí àwọn ò ní ilé ìwòsàn tó jẹ́ ti ìjọba pàápàá jùlọ àwọn nǹkan eléyìí tí yóò wo oró ejò sàn lára. ẹni tí ó jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ FCT Health Service àti Environment Secretariat Dr. Adedolapo Fashawe òun náà ló sọ eléyìí nínú àtẹ̀jáde tó ń fi síta ní ọjọ́ ajé Monday níbi tí ó ti rọ àwọn èèyàn wípé kí wọ́n ṣe sùúrù wípé àwọn rí dájú wípé àwọn ṣètò gbogbo nǹkan eléyìí tí ilé ìwòsàn ìjọba tí ó mọ̀ nílò tó fi dórí àwọn àpòrò ọ̀hún. àjọ NECO National Examinations Council ní ọjọ́ Tuesday lónìí yìí ní ọjọ́ kẹta oṣù kejì ọdún 2026 òun náà ni wọ́n mọ̀ ṣètò èsì ìdánwò senior school certificate examination eléyìí tí wọ́n ṣe ní ìtàlẹ́ ẹ̀kọ́ ọ̀hún external eléyìí ló wà ní inú àtẹ̀jáde tí wọ́n fi síta tí ẹni tí ó jẹ́ adarí fún àjọ ọ̀hún lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìròyìn àti ìbáraàlú sọ̀rọ̀ tó fi síta fún àwọn oníròyìn lónìí òde yìí èèyàn ní ọjọ́ Ṣẹ́gun Tuesday ọjọ́ kẹta oṣù kejì ọdún 2025 gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún ṣe sọ wọ́n ní èsì ìdánwò yìí òun náà ni àwọn ò fi síta tó sì jẹ́ wípé ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún àjọ NECO ọ̀jọ̀gbọ́n Dantani Ibrahim Wushishi òun náà ni yóò bu ọ̀wọ́ lù. wọ́n ní èsì ìdánwò àwọn ọmọ tí wọ́n ṣe ìdánwò àṣekágbá ilé ẹ̀kọ́ girama tọdún 2025 ìyún SSCE
external òní wọ́n fi síta lónìí òde yìí ní ọjọ́ kẹta oṣù kejì ọdún 2026. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ó ti mú ìlérí eléyìí tó ṣe ó ti mú ṣẹ ọ ìlérí tó ṣe wípé òun fún ọkùnrin kan eléyìí tó jẹ́ àgbàlagbà ní ilé nígbà tí ọkùnrin ọ̀hún tó béèrè fún ilé ọ̀hún níbi ayẹyẹ tí wọ́n ṣe ní ọjọ́ àìkú Sunday níbi tí ọmọkùnrin ọ̀hún ti béèrè wípé yóò wo òun o kí òun jẹ́ onílé lórí lẹ́yìn ìgbà tí ó gbàdúrà fún ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìṣèjọba gómìnà Mákindé tán. Wọ́n ní ibi tí ọkùnrin yìí tó ti béèrè fún ilégbèé òun náà ní ibi tí wọ́n ti ń ṣe àmì ayẹyẹ ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ìpínlẹ̀ Ọ̀yọ́ pé 50 ọdún. Wọ́n ní lẹ́yìn ìgbà tí arákùnrin yìí tí ó béèrè tó gbàdúrà tán tó sì sọ ọ̀rọ̀ ìtùnú fún ìṣàkóso gómìnà Mákindé àti àwọn èèyàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ibẹ̀ ni ó ti wá fi àìdùnnú rẹ̀ hàn wípé yóò sì wo òun o kí gómìnà ṣe nǹkan ẹyọ kan fóun torí yóò wo òun kò náà ní ilé lórí. Wọ́n ní ilé yìí ni ó sì bá ojú rere àti ojú àánú gómìnà Ṣèyí Mákindé ló bá pàdé ní kété tó béèrè ìbéèrè ọ̀hún tán òun náà ni gómìnà ló dá lóhùn ní ìta gbangba tí ó sì jẹ́jẹ́ wípé òun ò rí dájú wípé èròǹgbà rẹ̀ ọ̀hún ó wá sí ìmúṣẹ. Ó fi dá ogunlọ́gọ̀ àwọn èèyàn tó wà níbi ayẹyẹ ọ̀hún lójú wípé ìṣàkóso pàápàá jùlọ ìṣèjọba tòun ní ìpínlẹ̀ Ọ̀yọ́ òun náà ni yóò rí dájú wípé kó tó di òpin oṣù kejì ọdún 2026 táwa yìí ilé arákùnrin ọ̀hún yóò ti ṣetán tí wọ́n sì ti fi kọ́kọ́rọ́ rẹ̀ lé lọ́wọ́. Ó sọ̀rọ̀ níbi ayẹyẹ ọ̀hún gómìnà Mákindé ó fi ìdí rẹ̀ múlẹ̀ lẹ́ẹ̀kan sí wípé ìṣàkóso òun náà ni yóò mọ̀ sin àwọn èèyàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pàápàá jùlọ àwọn àgbàlagbà àti àwọn tí mẹ̀rọ Ṣèyí Mákindé. Ó ṣàlàyé níbi tí ó ti ń ṣe ìlérí fún arákùnrin ọ̀hún wípé ká tó rí oṣù kan sísìn ilé ọ̀hún yóò ti di ilé tí èèyàn ò mọ̀ gbé tí arákùnrin ọ̀hún tí yóò sì ti kó sínú ilé ọ̀hún. Wọ́n ní yàtọ̀ sí ayẹyẹ eléyìí tí ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ó ní ìṣàkóso rere àti ìfọkàntán ó ní kò mọ̀ ní jẹ́ nǹkan tí yóò di àwátì nínú ìṣàkóso tòun. Àkójọpọ̀ ìròyìn kò ní jù báyìí lọ níkànnì Melody 100.7 FM Ìbàdàn. Kí n tó máa lọ ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn tá a mú wá lẹ́ẹ̀kan sí i. Àjọ FCTA fi dá àwọn èèyàn ní ìlú Àbújá lójú wípé àwọn ó pèsè àpòró eléyìí tí yóò mọ̀ pa oró ejò lára. Àwọn ó ṣètò rẹ̀ ní tìbútòrò ilé ìwòsàn ti ìjọba tó wà ní ìlú Àbújá. Àjọ NECO yóò fi èsì ìdánwò SSCE external tọdún 2025 yóò fi síta lónìí. Gómìnà Mákindé fún arákùnrin àgbàlagbà kan ní ẹ̀bùn ilé níbi ayẹyẹ 50 ọdún ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó sì jẹ́jẹ́ wípé ilé ọ̀hún yóò ti ṣetán kó tó di ìparí oṣù kejì ọdún 2026. Èyí ló pin àkójọpọ̀ ìròyìn fún tọ̀sán tòní níkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ìtàkùn ìbánidọ́rẹ̀ẹ́ wa at Melody 100.7 FM Ìbàdàn. Kudrat Hakeem Apampa àti Bọ́bọ́lá Eégúnfẹ́mi ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí. Èyítáyọ̀ Olúṣọlá lólóòtú ìròyìn. Olabisi Oladimeji ló mú ìròyìn ọ̀hún wá sí etí ìgbọ̀nyín. Ẹ káàsán lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé tẹ́ ń gbọ́ ìkànnì Melody 100.7 FM Ìbàdàn.